Ani bayi lo se mi jo no wo kan oloke yo di eleyin samajuru lo bayi lo se mi jo no wo kan oloke yo di eleyin samajuru lo lowo kan baba raba omo re ni sin ri ye e sa mo eyin gbogbo ilu Malaysia lokunrin lobirin lomode lagbalagba awon crown entertainment lo ni ki baba raba ka ma go ati koko se isu alakoko iyen ni level 45 iyen ni just Thursday e sa mo ti just Sunday ni ta pe yin fun yi iyen ni celebrities club e sa mo e ma gora yin e ma bo ke wa gbo baba aluju to decent to cool o sa iwo to ba pe leyin anu e se ni jo tori olohun tori tarara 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 aluju yen un lo tarara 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 iyen lojo Sunday o tarara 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 iyen ni celebrity o tarara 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 ta yeah man